èèyàn lé àmú ọ̀rọ̀ yìí wá láti Mashola Gist TV. Bàbá wa Olofa of Offa àwọn ni wọ́n sọ ọ̀rọ̀ yìí. Wọ́n ní kí àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Odùduwà, gbogbo Nàìjíríà pé kí wọ́n máa gbàdúrà fún bàbá wa Bola Tinubu o. Wọ́n ń gbà wá ní ìyànjú wípé ìjọba bàbá wa Bola Tinubu máa ṣe dáadáa ju bí àwọn èèyàn ṣe lérò pé wọ́n máa ṣe lọ o. Bàbá wa Gbàdàmọ́sí wọ́n sọ̀rọ̀ yìí ní ìlú Ìwó níbi ayẹyẹ èyí tí wọ́n lọ ṣe. Wọ́n ní ààfin bàbá wa Olúwo ni wọ́n ti sọ ọ̀rọ̀ yìí o, wípé kí wọ́n máa gbàdúrà fún bàbá wa Bola Tinubu, wípé nítorí pé wọ́n máa ṣe ju bí àwọn èèyàn ṣe lérò lọ. Bàbá wa Olofa wọ́n tún ṣàlàyé wípé tí àwọn ìjọba tó kọjá tó máa ń yọ owó petrol díẹ̀díẹ̀, pé ìnira tí àwọn ará ìlú tí wọ́n fi ojú wì yìí kò bá ti dínkù díẹ̀ o. Wọ́n ní ìjọba bàbá wa Bola Tinubu wọ́n náà máa mú ìyàtọ̀ ńlá bá orílẹ̀-èdè Nàìjíríà o, wípé torí pé wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà, wípé bàbá wa Bola Tinubu wọ́n ní àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé, wípé ó fi ya àwọn lẹ́nu wípé wọ́n fẹ́ ṣe dáadáa. Wọ́n dẹ̀ rọ gbogbo àwọn ọmọ Nàìjíríà wípé èébú tí wọ́n ń rọ̀ òjò ẹ̀ lé bàbá wa lórí, wọ́n ní kí wọ́n sinmi ẹ̀. Wọ́n ní kí wọ́n sinmi ẹ̀, wọ́n ní torí pé àdúrà ni bàbá wa need. Wọ́n ní àdúrà ló yẹ ká fi máa ràn wọ́n lọ́wọ́, wípé kì í ṣe tèébú, kì í ṣe tèpè. Wípé nítorí pé ìgbà tí wọ́n máa gbàjọba náà nǹkan ò fi bẹ́ẹ̀ fararọ̀. Wípé káwọn náà dẹ̀ wo bí wọ́n ṣe ń kàn sí àwọn olórí ní ilẹ̀ òkè òkun, kí ọ̀rọ̀ àìríná àìrílò yìí kó lè kúrò ńlẹ̀. Wípé bàbá wa Bola Tinubu ń gbìyànjú, wípé àdúrà ló yẹ ká fi máa ràn wọ́n lọ́wọ́. Wọ́n ní àṣeyọrí bàbá wa Bola Tinubu ló yẹ ká máa lé. Wọ́n ní kì í ṣe pé ká máa lé ìdàkejì ẹ̀. Wọ́n ní ẹ̀yin ọmọ Nàìjíríà, àwọn rọ̀ yín wípé ẹ fi àdúrà ránṣẹ́ sí bàbá wa Bola Tinubu, nítorí wípé kì í ṣe pé bóyá Ọlọ́run ló jẹ́ kí Nàìjíríà rí báyìí, ṣùgbọ́n àfọwọ́fà àwọn ọmọ Nàìjíríà ni. Wípé tá bá wá rí ẹni tó fẹ́ yí padà, kí a má fi ẹnu burúkú ká má fi lé wọn lọ. Ibi ọdún bàbá wa Olúwo of Ìwó, ibẹ̀ ni wọ́n ti sọ gbogbo àwọn ọ̀rọ̀ yìí o. Nígbà tí Olúwo of Ìwó tí wọ́n ní wọ́n pé ọdún 8 èyí tí wọ́n ti jẹ ọba ní ìlú Ìwó. Ẹ̀yin èèyàn lé, ẹ jẹ́ ká jọ máa gbọ́ lọ. Wọ́n tẹ̀síwájú wípé bí àwọn ṣe ń ké pe Ọlọ́run, táwọn ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n ní ọjọ́ èyí wá jẹ́ ọjọ́ tó jẹ́ pé inú àwọn dùn jù, wípé àwọn pé ọdún 8 ní orí ìtẹ́ àwọn baba ńlá baba àwọn. Wọ́n ní Ọlọ́run, wọ́n ní ló dá ẹ̀mí àwọn sí di ọjọ́ èní. Wọ́n láwọn dẹ̀ fi ọpẹ́ fún Ọlọ́run. Wọ́n ní bí gbogbo àwọn èèyàn ṣe ń gbàdúrà ní onírúurú ẹ̀sìn, wọ́n ní Ọlọ́run kan náà ni gbogbo wa ń ké pè. Ẹ̀yin èèyàn, bí a ṣe ń sọ lọ, bàbá wa Olofa of Offa wọ́n ní ká fi àdúrà ránṣẹ́ sí bàbá wa Bola Tinubu o, níbi ayẹyẹ tí Olúwo of Ìwó ṣe, wípé wọ́n pé ọjọ́ 8. Ẹ̀yin èèyàn lé ọ̀rọ̀ lẹ́gbọ́ yẹn. Ọlọ́run á ran bàbá wa Bola Tinubu lọ́wọ́ o. Gbogbo nǹkan tó bá ń dáwọ́lé a máa yọrí sí rere. Ọlọ́run á dẹ̀ fún wọn ní Nàìjíríà tó. Kò jẹ́ bó ṣe jẹ́, láti iléeṣẹ́ Mashola Gist TV láti mú wá.